kí ló kọ́ wí gbogbo tí ẹ bá ṣe bídíà ìwọ tó bá pè ló ń bídíà ìwọ ló ń bídíà nínú ẹ̀sìn wa yóò tẹ̀bùdí ìhú ayatul najwa ọba dẹ́dà parẹ́ qabla al-amali biha wa qad rufi'a hukmuhu wa baqiya rasmuhu walakin nusikha hukmuhu qabla al-amali bihi qabla an yu'mara bihi ọlọ́run tún síbẹ̀ qabla an yu'mara bihi idha rufi'a hukmuhu qabla al-amali bihi wa baqiya khattuhu كآية النجوى هذا الذي عليه بعض أهل العلم وقد دلت بعض الآثار أن عليا ابن أبي طالب قد عمل بهذه الآية قبل أن نسخ رواياتها علي نكا إلوريسي تقبل كان رسول الله صلى الله عليه وسلم nígbà tó fẹ́ bá sọ̀rọ̀ kíkẹ́ pé wọ́n náà wọ́n pé mo fẹ́ wá rí àfà ní special àrírí jẹmọ́ àní ẹmẹ́jì wọ́n bí alẹ́rẹ̀ pé kí ní kíkmẹ̀ tí mẹ́bí pọ́lọ̀ ń pa kìí yẹrẹ ẹ̀sí ìbákàndó ń jẹni gbogbo tó ń tí bí ò ṣe rí bẹ́ẹ̀ sí gbogbo ayé ìrọ̀fẹ́ pẹ̀lẹ̀ láàfà ní sí kí ló ń gánà fún ìgbàgbé rẹ̀ sí náà àwọn tí yọ̀yàn kò nú ẹ̀sìn sí ń fún ẹ lówó ni tó lè kò fún lówó ọ̀bọ̀n ọjọ́ kò pẹ̀lú mídíà tọ́jọ́ kò pẹ̀lú mídíà ṣe ń táwọn àfá ń sọnù alwajibu al-muslimin hajjiru al-mubtadi'in dẹ̀dẹ̀rẹ̀ wa musulmi ká má bà wọn bídíà sí in azharu bid'atahum ṣẹ́rùtù àkọ́kọ́nù tó bá jọ ń bídíà tí máa fi bídíà hàn sí pẹ́pẹ̀ lọ ọbẹ̀ tó náà ti ya gẹ̀rẹ̀ kò rí tọ́lọ́rùn mẹ́ in kana fi hajri khair tàrí pé káyẹ̀ lódì ìlú orí ni ó wà ń bẹ̀ wa in kana fi hajrihi dararun akbar la budda an tatruka hajrahu ó gbọ́dọ̀ yẹ̀ lódì máa tó bá ti jẹ́ wípé kọ́ yẹ̀ lódì gan nǹkan ní òṣèké ni yóò tó tẹ́yìn ẹ̀yọ ìdànkọ́ ìdàwà ń sọ pé la yajuzu hajiru li mubtadi'i illa raja'a an yarji'a wa yandama wa yatub an bid'atihi walakin idha lam yatruk bid'atahu wala yanfa'uhu hajruka la budda an tuwasila fi tahdhirihi wa nasihatihi ẹ̀dàkùn ta ló ní wà lájú ẹn tó dá bídíà màlù ní wà lájú lọ́rùn bídíà bó ń bídíà bá ti fi bídíà rẹ̀ hàn ẹjọ́ náà mọ́ wípé tí ń ṣe yí ọ̀dá ṣùgbọ́n náà lẹ́gbà mà ọ̀nà tí ó gbà dán ẹ̀kọ́ tọ́ ààrẹ ẹmọ́ bá ṣe mọ́ àwọn arí pé tàbá tí bá ṣe mọ́ yóò dùn ebi kó lè padà ní ṣùgbẹ́ sì ń jí ó yé wa àti bá ṣe jọ ń gbé wípé tó bá jẹ́ wípé egun rẹ̀ ọmọ wa rẹ̀ sí ìyàgò tó mọ́ ẹ̀jẹ̀ igẹ láti bẹ̀ ẹ̀mọ́ yàn lódí o ṣùgbọ́n ẹnu yóò ní papọ̀ lọ́nà tó gbàdá tí èsè ìbú tí ó rẹ̀ ṣe ibo láti á rí báàbù kéèyàn ọmọ lẹ́ntẹ́yàn ẹ̀ẹ̀jọ́ rí ayé láyé ọkàn gbọ́pọ̀ múslìmù ní ọkàn gbọ́pọ̀ àfáà ní ọmọ ní rẹ̀ ọmọ náà rẹ̀ ọmọ nkẹ́kẹ́ bọ́ọ̀lọ́yìn lódì kọ mọ́ ẹnẹ̀yàn bídíà nínú léwẹ̀ kò lè bóòdè mọ́ sí yóò bóòdè ó ní wọ́n kẹ́rẹ́ àṣáṣà ó bídá bá túnmù ní bídíà lẹ́wẹ̀rẹ̀ bídíà wọ́n bá dáẹ̀mọ̀ léwẹ̀ ṣe tẹ́sì wà ilé ìṣẹ́sù ọmọ padà wà yìí dì bá o ọgbà sọ ọwọ́ wọ́n bá dáẹ̀mọ̀ lé láàárọ̀ ọjọ́ ọdún lọ́rọ̀ kí ni ó ní ọmọ bà wá àti wákàtí méjì ní ṣe ṣáṣùmọ̀ gbóúnjẹ káyẹ ọmọlé sínú àwọn olè sínú oúnjẹ yóò lè lọ ọba dá ọmọ sínú ni
àmọ̀rí ìsáwọn wà kí jẹmọ́ mọ́sálásí láti bí ọ̀sẹ̀ mẹ́ta ọmọ ẹ jíwálé ni o wọ́n dẹ̀ bàdá àwọn ọmọlé ọmọrí ọmọ fine níjọ́ táwọn àfáà tó wá ń sọ wípé mẹ́ẹ̀yẹ kámẹ̀yẹ̀wọ̀ lórí káwọ́sẹ̀ nǹkan irú ipò ní Islam wà jọ náà lọ sẹ́rù bá sí wáyé sẹ́rù bá sí wáyé ọlọ́run kẹ́ẹ̀sì ẹ̀sìn ni ń pàṣẹ pẹ̀lú àánú ọlọ́run agbára ti dé fẹ́sìn tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n bá kọ́ tọ́ àwọn ìjọ náà lọ́hùn wọn ò lè ráyé ṣe mọ́ ebi ni wọ́n fi pìyàn padà sínú kíni o sínú ẹ̀sìn ọlọ́run fine èèyàn wá ń bọ̀ láti Ìlọrin wá sí Ìbàdàn mọ́jábọ̀ ẹ̀sìn ni pé àìjókòó pẹ̀lú bídíà ó sì lọ́kọ̀ ọlọ́wọ́kọ̀ gbóró kò ní kíni o ọkọ̀ kí lọ́wọ́ so tó ọ̀bẹ́ screen gbogbo tó ọba wọkọ̀ in tó ń sọ ti pàtàkì orí di ẹ̀mẹ́ ọwọ́ screen gbogbo ń kọ̀ọ̀kan báyìí bọ́lá ẹwà wẹ́sùwà báwo rẹ̀ àti bídíà kí ni mọ́ni ajú sẹ́ẹ̀là bẹ́ẹ̀là ó lò ńlá ọ̀dà máa ka ọ̀nà mẹ́fà tí wọ́n lè bàbà dá èèyàn mọ́lé tí ẹ̀kọ́ wọ́n bá dá èèyàn mọ́ tọ́lẹ́tì rí oníkọ̀ọ́sẹ̀lẹ̀ rí wọ́n bá dá èèyàn mọ́ bedroom kitchen dining ọmọdúrọ́sà usas awa asọ̀báhùn ó ní èmì free ọkọ̀ mi mọ́ gbé lọ Ìbàdàn fine gbogbo ọlọ́pàá tí ń bẹ lójú ọ̀nà tí ẹ bá dọ́dọ̀ òní dúró náà sọ wà lẹ́nì sí ẹni àbí wọ́n pè okòwè wá àbí ọ̀sọ̀kalẹ̀ lọ sí búùtù ọ̀sọ̀kalẹ̀ tá lẹ́jọ́ ní nǹkan papọ̀ irọ́ ẹni tó ní méjì ábùn gẹ kí ló ń gẹ báyìí in tí pẹ́tẹ́ ẹ̀bá ń tọ́ lọ kọ̀pẹ́ ẹ̀pin kò gọ́gẹ́ àwọn mímọ̀ wá ní ẹ̀yin ẹ máa fi ìmọ̀ alájà gbogbo ọmọ ṣàtàwọn bá ń gbé wá kẹ́ wá gba kọ́ídà ìkan sọ́wọ́ kẹ́ máa pé ìjẹ́ akọ́báyìí kí o gbọ́nà wí gbogbo tí ẹ bá ṣe bídíà ìwọ tó bá kò ló ń bídíà ìwọ ló ń bídíà nínú ẹ̀sìn wà yóò tàbùdí ìhú ọlọ́ndàkùn lódí òsú ọ̀yá wa lò lọ́wọ́ fún ìrọ̀nù rẹ̀ o àdúpẹ́ ibi tọ́lọ́wọ́ bá tó wà sí o man lam yusha fi alima bí usulihi man lam yusha fi alima bí usulihi ẹ̀sọ̀ fún fàyẹ́kínú fil mushkilati dhununu fàyẹ́kínú fil mushkilati dhununu fàyẹ́kínú fil mushkilati dhununu fàyẹ́kínú fil mushkilati dhununu. Kí wá lójú ṣe tẹ̀yìn tí ògbò nǹkan bá ń fọ́jú pọ̀ báyìí ẹ má fún yẹn lè sí o ẹ̀yin ẹ wá fèsì ẹ̀kọ́ ẹ máa sọ ẹ̀sìn fáwọn èèyàn ẹlẹ́sìn ẹ má bà ṣẹ̀sìn ẹlẹ́sìn sẹ́ ẹ má bà ṣẹ̀sìn àfá ọkùn ọmọ ń kíw àfá òsì inú ẹni tí ọmọ sọ fún ọmọ kíw rẹ̀ wípé kẹ́ẹ̀ tó bárágbájá sí o ẹ̀kọ́ wá bá mi ẹbìrì mọ́ ní ajú ọ̀rẹ́wọ́ mi ebí o sì kún wọn ní dáadáa o sì kún alábòsí inú ìwé ìmọ̀ ẹjọ́ wọ́n mọ̀ sí kí ni o bíọ́dún min ar-Rahman ba'da al-fajr ghadan insha Allah ta'ala sanantahi min hadha al-mawdu'
وننتقل إلى شرح المنظومة في حلقة القادمة بعد أن رجعنا إلى القواعد الفقهية بإذن الله تعالى، ونسأل الله تعالى السلامة والتوفيق في هذا الزمان الذي كثر فيه الشبهات والشهوات، وفتنته تموج كموج البحر، وفتنته تموج كموج البحر. اللهم سلم اللهم سلم اللهم سلم. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه وسلم تسليما كثيرا، والسلام عليكم ورحمة الله.